tó Elédùmarè mo dé o, ọba àdádá, ọba àjọdá, ọba tó máa ń yọ èèyàn láàrin èrò tí ó wà ní kéèyàn yàn. Elédùmarè jẹ́ kí n yàn o. Ìlú Ìbàdàn mo tún wà lónìí o, gẹ́gẹ́ bí tí orí fi rán mi. Orúkọ tèmi ni Ọlálékan Àfíìsì Oyèkúnlé. Mo wà lọ́dọ̀ bàbá wa baálẹ̀ ti Alégóńgó. Ẹ gbọ́, bàbá wa tọ́ nípò, wọ́n yẹ lóyè, kódà èèyàn ni wọ́n. Kí má bàa sọ̀rọ̀ jù, kọ́mọ́dà bíi wípé mò ń tọwọ́ tòwúrò bíi tẹyẹ oko. Ẹ tẹ̀lé mi ká lọ sọ́dọ̀ bàbá wa kẹ́ ẹ lọ gbọ́ wìnrìnwìnrìn. Ẹ má
wọ́n gé àkóbọ̀ yánbúlẹ̀ àwọn tó di baálẹ̀ wọ́n ti ní ọ̀pọ̀lọpọ̀ ojúṣe tó pọ̀ ní agbègbè ibi tí wọ́n wà.